Hallelujah, Jesus. Glory be to God this morning. We bless God for His faithfulness over our life on this mountain. Family deliverance. A 2-day special prayer on family deliverance. Ẹnìkan wò mí láàárọ̀ yìí nínú ayé rẹ̀ ọ̀run máa búyọ nínú ògbó ńlá. Yes, Lord. We have been here since Monday. We know God will surely answer our prayer and the prayer we are praying for you as well. That's why I'm taking my time to come online to pray with you as we are praying for ourselves as well. God bless you in Jesus' name. It's going to be powerful this morning. God will surely manifest in a great glory in your family and in your life. Kaurabashatoria. Yes. Nínú ayé rẹ, nínú ẹbí rẹ, Ọlọ́run máa búyọ nínú ògo ńlá, nínú ògo tuntun. God bless you. Please help me share that program. Those who are watching me now, help me share the my prophet. Abraham. Please share the program. Let me share it so àwọn groups ẹ. God bless you. Gbọ́ nínú ayé rẹ, ọ̀run máa búyọ nínú ògo ńlá. Mo lu ẹnu àṣẹ láì tí jẹun. Àti Easter Monday láti wà bí orúkọ ti Jésù ògo ìpè máa farahàn. Ìjì tí máa gbé ìpè mi kò ní jà ọ́. Bẹ́ẹ̀ lolúwa wí. Bá mi ṣí àì sí àwọn program káàkiri. Láyé kàtó yóò ní agbára ní àárọ̀ yìí o. Olúwa ló ń fẹ́ tú àwọn ìdè tó dé gbogbo ìdílé. Family bondage shall be released. Shall be released in the name of Jesus. Karabashito. Bilia Gagajada Kapo. Ó bá di àárọ̀ la ẹ pàdé mi lókè èkó yìí fún ìpàdé àwọn ọkùnrin àwọn ọjọ́ wọn náà. I'm leaving this month to go to Èkó yìí náà. Bàbá wòlíì ẹ ṣe ká ìwádìí òkè lọ́wọ́lọ́wọ́ láti jẹta. I'm going to join them. Bí ayé rẹ̀ ní ìtumọ̀ ìrọ̀lọ́ta ń pa ọ̀rọ̀ rẹ máa bọ́ sí tó o bá ti fi nǹkan mìíràn mọ́ ayé rẹ náà máa nítumọ̀ ògo tiẹ̀ náà máa jáde wá sí rí àánú gbà káàrí àbàṣàtà bẹ́ẹ̀ni. Rika, please let all those people watch me now share it now share it please share it now. We still want many people to join. Òjò yẹn rọ̀ mọ́jú bí ní atẹ́gùn yẹn ní agbára. Òjò yẹn rọ̀ mọ́jú lókè yìí. God bless you. Please share it. Share it with your friends now. Let everybody begin to share it now. Breaking family evil bondage. Breaking evil family bondage. From this mountain, God will surely break every evil family bondage in your family. You will be set free. My pastor Igeshina, God bless you. Please help us share it. Láti orí òkè yìí wá, ọ̀run máa gbóhùn rẹ̀ wàá dẹ̀ rí àánú gbà. Breaking evil family bondage. Special 2 days family deliverance. Ó máa ní agbára láàárọ̀ yìí o. Gbogbo ènìyàn ẹ share fún gbogbo àwọn tó wà lórí groups yìí. Alẹ́ bá ṣètò. Ẹ̀gàn rẹ̀ máa parẹ́. Akínyọ̀mọ́ Mary, God bless you. Mary Yemi,
Oshini, please share it. Akiyogbo Mary. I want to pray for you. Share it. Bẹ́ẹ̀ ló wá wí. I'll pray for you now. But ìrànlọ́wọ́ ìpèrè máa dìde. Ayé máa gbóhùn ẹ káàkiri àgbáyé. Lè áyá kàbà. Ẹni ìpè yín máa sọ̀rọ̀. Ronke Defi, àwọn máa nítorí ọ̀rọ̀ ẹ. Akíyọgbọ́n Mary Yẹmí. Gbọ́. Mo súre fún ọ láàárọ̀ yìí. Ogun tó ń jà ọ́, ogun àjogúnbá, ogun alẹ̀ ilé bàbá rẹ̀ tó ń jà ọ́, kó ṣẹ́ láàárọ̀ yìí. Akíyọgbọ́n Mary, ogun alẹ̀ ilé tó ń jà ọ́, kó ṣẹ́ láàárọ̀ yìí. Mo fẹ́ máa korúkọ àwọn èèyàn, màá dẹ̀ máa sọ ìyẹn tó máa fi hàn. But the prophesying one-on-one this morning. Yóò nágbára. I've been on this mountain since Easter Monday. I'm leaving here to Ikoyi Mountain to go and meet Prophet Siskaya. He's here now for men's prayer. Bẹ́ẹ̀ni, ogun ayé ò ní borí ẹ̀. Akíyọgbọ́n Mary, are you still there? Akíyọgbọ́n Mary, are you still there? Baleye Bosapori, Rele Bosotoria. Olúwa ní ogun àwọn kan jà Akíyọgbọ́n Mary, Akíyọgbọ́n Mary. Ogun ẹnu kan jà ọ́, ọ̀run ṣẹ́ láàárọ̀ yìí. Gbogbo ẹni tó ń wò mí tí ogun ẹnu ń jà, tí wọ́n fi ogun àwọn jà, ọ̀run tú ọ sí láàárọ̀ yìí. Lọ́wọ́ ìjà wọn. Yorùbá sọ pé ibi tí ẹnu dé ẹsẹ̀ ò ní débẹ̀. Ibi tó ti sọ̀rọ̀ ẹ dé tí ẹsẹ̀ ò tí ì dé, tí ìwọ gan ò tí ì dé láàárọ̀ yìí, ọ̀run tú ọ sílẹ̀ mẹ́ o. Ó di òmìnira. Ẹ̀gàn rẹ máa parẹ́. Àbùkù ìran yín máa parẹ́ lára ẹ̀. Ẹ̀gàn ìran yín máa parẹ́. Ìran yín máa dìde. Lébi Sàtórí Kàpólì àbáṣáìdì. Ẹ̀gàn mi rẹ̀ ọmọ Ọlọ́run pẹ̀gàn mi rẹ̀ o, mo bẹ̀bẹ̀. Alágbára, bàbá yóò sí mi o. Lébrasa, ẹnìkan ló ní àdúrà yìí, okùn tó sún ọmọlẹ̀, ìdè tó sún ọmọlẹ̀ sí yàrá máàrí ìrànlọ́wọ́ gbà mọ́ lónìí ọ̀run bá ọjà káwé bá. Gbogbo ìdè tó sún ọmọlẹ̀ sí yàrá máàrí ìrànlọ́wọ́ sí yàrá máàrí àánú gbà. Ìdè tá a fi dì ọ́ tó sún ọmọlẹ̀ síbẹ̀ láàárọ̀ yìí ọ̀run bá ọjà ìdè yẹn káwé bá. Lọ rí ìrànlọ́wọ́ gbà, lọ rí àánú gbà. Òní ní ọjọ́ ẹtì ayé rẹ parẹ́. Gbogbo ẹtì lójú ọ̀nà rẹ gbiná sọ̀rọ̀. Every hindrance on your way disappear now by fire. Leye Kapore Asta. Gaili Abasatori Bakapo. Ẹnìkan ń wò mí lọ́wọ́lọ́wọ́. Olúwa ní àárọ̀ yìí òun gbà lọ́wọ́ ogun tó ń fi akọ gbé. Ogun tí mo ń fi akọ gbé. Ogun tí mo ń fi akọ gbé láàárọ̀ yìí Ọlọ́run gbà lọ́wọ́ ẹ̀. Gbogbo ogun tó ń fi aṣọ bò mọ́ra. Ogun tó ń fi akọ gbé láàárọ̀ yìí ọ̀run gbà lọ́wọ́ ogun yẹn. Lọ́wọ́ ogun yẹn ó di òmìnira ní orúkọ ti Jésù. Lebra sipo. Leya baika toya sitoria brasa. Kaura bashita le kombaliande. Yes Lord. Gbogbo ogun tó ń fi akọ gbé yẹn lónìí ọ̀run gbà lọ́wọ́ ogun yẹn. Ogun yẹn ṣẹ́ fún ọ. Ó di òmìnira pátápátá lọ́wọ́ ogun yẹn. Ó súre fún ọ láti lókè yìí wá. Ọ̀run jà fún ọ báyìí. Malekete seteri mapoya. Yindaleke posotori abrasakia. Liaraba kashotori maranda kaposo. Yes. Family deliverance. Breaking evil family bondage. We want to break every evil family bondage this morning. And every evil family bondage in your family shall be broken by fire. The fire of God will break them.
and you shall be free totally. Ikú ọkọ, ikú aya, ikú ọmọ, ìyanu, ìpọ́njú, ìlísì àti ìjàmbá. Lebe sotere gadabagabagaba. Fẹ́ ká wọnú àdúrà kíákíá, a máa gbọ́ yẹn lábẹ́lẹ̀. Aha, gbogbo yẹn gbàdúrà. Ogun tó gbé ògo mi pamọ́. Lónìí Olúwa ṣẹ́ ogun yẹn. Jẹ́ kí gbogbo èèyàn tó wù mí gbàdúrà yìí. Ogun tó gbé ògo mi pamọ́. Ogun tó gbé ògo mi pamọ́. Ìdè ìran wa tó gbé ògo mi pamọ́. Olúwa ṣẹ́ fún mi lónìí. Kó gbà mí lọ́wọ́ ẹ̀. Ó yá àdúrà. Ní orúkọ ti Jésù. Ní orúkọ ti Jésù. Gbogbo ogun tó gbé ògo mi pamọ́. Ní orúkọ Jésù. Olúwa gbà mí lọ́wọ́ ẹ̀. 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 Ogun tó gbé ògo mi pamọ́. Ogun tó gbé ògo èpè rẹ pamọ́. Ogun tó gbé ògo ayé rẹ pamọ́. Láàárọ̀ yìí ọ̀run gbà ọ́ lọ́wọ́ ẹ̀. Ọlọ́run já ọ gbà lọ́wọ́ ogun yẹn. Gbógun ìran, gbógun ìdílé bàbá. Ogun ilé ìyá tó gbé ògo rẹ pamọ́. Lórúkọ ti Jésù, ó yá ọ̀run já ọ gbà lọ́wọ́ ẹ̀. Lọ́dí òmìnira káwọ́rẹ́ máa ṣàìyà. Lọ́dí òmìnira. Gbogbo tó gbé ògo rẹ pamọ́. Lọ́wọ́ ogun yẹn dẹ́ di òmìnira. Di òmìnira. Di òmìnira. Di òmìnira. Aha. Gbàdúrà yẹn. Gbàdúrà yẹn. Malepo sitori gaba satalia. Favour ayé ni my son. God bless you for joining me. Tóyìn Balógun Ládélé, God bless you. Ogun tó gbé ògo rẹ pamọ́. Ogun tó gbé ògo ọmọ rẹ pamọ́ lánàá yìí ọ̀run jẹ́ ìgbàlọ́wọ́ ogun yẹn. Gbàdúrà yẹn. Tóyìn Balógun gbàdúrà yẹn. Ogun tó gbé ògo rẹ pamọ́ lónìí ó yá ọ̀run gbà lọ́wọ́ ẹ̀. Ní orúkọ ti Jésù. Gbàdúrà, gbàdúrà, gbàdúrà. Kaurabasitoria. Kabasitoria. In Jesus' name we pray. Amen. Gbàdúrà. Olórí ogun tó gbé ayé mi pamọ́ tògótògó. Lónìí Olúwa kọlù pẹ̀lú agbára. Olórí ogun tó gbé ògo mi pamọ́ tó gbé ayé mi pamọ́ tògótògó. Prophet Kẹ́hìndé Adédòkun, God bless you my prophet. Olórí ogun tó gbé ayé mi pamọ́ tògótògó. Olúwa kọlù pẹ̀lú agbára káwọ́rẹ́ máa ṣàìdá. Olórí ogun tó gbé ayé mi pamọ́ tògótògó. Olúwa kọlù pẹ̀lú agbára. Gbogbo ènìyàn gbàdúrà, ó yá àdúrà ní orúkọ ti Jésù. Láti orí òkè yìí wọ́n mú gbàdúrà. Olórí ogun tó gbé ayé mi pamọ́ tògótògó. Olúwa kọlù pẹ̀lú agbára. Olúwa fi agbára kọlù. Ọlọ́run ìpè kọlù. Ọlọ́run àwọn ẹni mímọ́. Ẹ̀mí àwọn wòlíì. Ó yá kọlù. Olórí ogun tó gbé ayé mi pamọ́ tògótògó. Wọ́n gbé ọ pamọ́, wọ́n tún gbé ọ pamọ́ tògótògó. Rabasi kapone bó ṣe tó rí. Olórí ogun tó gbé ayé mi pamọ́ tògótògó láàárọ̀ yìí. Ó yá Olúwa kọlù. Olúwa kọlù. Olúwa kọlù. Olúwa kọlù. Olúwa kọlù. Ayé rẹ̀ jáde níbi tá a gbé pamọ́ sí. Káwọ́rábà ṣe tó rí. Masika ponde lege sotoria. Ẹgbàdúrà gbóníyà. Rabas olórí ogun tó gbé ayé mi pamọ́ tògótògó. Olúwa kọlù. Kọlù pẹ̀lú agbára. In Jesus' name we pray, amen. Jẹ́ kí ẹnìkan gbàdúrà. Dáfídì pé Olúwa ràn mí lọ́wọ́ nítorí tí mo kún fún ẹ̀gàn púpọ̀ púpọ̀. Dáfídì náà kún fún ẹ̀gàn. Ẹ̀gàn wo ni ayé mọ̀ mọ́? Ẹ̀gàn wo ni ayé mọ̀ ìdílé rẹ̀ mọ́? Láàárọ̀ yìí wà á pariwo Olúwa ràn mí lọ́wọ́ láàárọ̀ yìí nítorí tí mo kún fún ẹ̀gàn púpọ̀ púpọ̀. Mo kún fún ẹ̀gàn. Láàárọ̀ yìí Olúwa ràn mí lọ́wọ́ nítorí tí mo kún fún ẹ̀gàn. Ó yá sọ di àdúrà ní orúkọ ti Jésù. Olúwa láàárọ̀ yìí ràn mí lọ́wọ́ nítorí tí mo kún fún ẹ̀gàn. Ẹ̀gàn táyé fi ń gàn mí. Olúwa jẹ́ ó parẹ́. Jẹ́ kí ẹ̀gàn yóò parẹ́. Jẹ́ kí ẹ̀gàn yóò parẹ́. Jẹ́ kí ẹ̀gàn yóò parẹ́. Ẹ̀gàn tí ènìyàn fi ń gàn mí, tó fi ń gàn ìpè mi, tó fi ń gàn ìran mi, tó fi ń gàn ìdílé mi. Olúwa pa ẹ̀gàn yìí rẹ́. Ọlọ́run jẹ́ mo lókè yìí. Pa ẹ̀gàn yìí rẹ́. Pa ẹ̀gàn yìí rẹ́. Olúwa ràn mí lọ́wọ́ nítorí tí mo kún fún ẹ̀gàn púpọ̀ púpọ̀. Gbogbo ènìyàn gbàdúrà yẹn káwọ́rẹ́ máa ṣàìdè. Màlẹ́kẹ̀tẹ̀ yé ṣètò yẹn. Ìrànlọ́wọ́ Ọlọ́run tó pa ẹ̀gàn rẹ rẹ́ yálà orí gbà. Ìrànlọ́wọ́ ìṣẹ̀dá. Ìrànlọ́wọ́ adẹ́dá àti ìṣẹ̀dá tí ó pa ẹ̀gàn rẹ rẹ́ lórí gbà báyìí.
ẹlẹ́dàá yí àti ọ̀run kó mú ẹ̀gàn rẹ kúrò ẹ̀gàn tí gbogbo ayé mọ̀ mọ́ ó yá ó parẹ́ báyìí káwọ́rẹ́ máa ṣàìdíyà ọmọbìnrin yìí ń wò mí ọmọkùnrin yìí ń wò mí gbọ́ ohun tó lọ́wọ́ wí o ẹ̀gàn táyé mọ̀ mọ́ ẹ̀gàn tí gbogbo ènìyàn ti mọ̀ mọ́ láàárọ̀ yìí ó yá ọ̀run pa ẹ̀gàn yẹn rẹ́ káwọ́rẹ́ bá ẹ̀gàn ẹ̀rọ wọn bí yẹn parẹ́ ẹ̀gàn àìríṣẹ́ yẹn parẹ́ ẹ̀gàn ẹ̀rí visa gbà parẹ́ ẹ̀gàn ẹ̀níwèé gbẹ̀lú parẹ́ ẹ̀gàn lórí ayé rẹ̀ parẹ́ ẹ̀gàn yẹn parẹ́ lórúkọ Jésù ẹ̀gàn tí gbogbo ènìyàn mọ̀ mọ́ ẹ̀gàn tí ayé mọ̀ pé ẹ̀gàn nínú ayé rẹ̀ ẹ̀gàn àìrẹ́láàánú yẹn parẹ́ ẹ̀gàn àìlórí yẹn parẹ́ ẹ̀gàn àìkọ́lé yẹn parẹ́ ẹ̀gàn márìjì náà parẹ́ gbogbo ẹ̀gàn táyé ti mọ̀ mọ́ lẹ́kẹ̀tẹ̀ bó sàtòrìà mẹ̀rúbi káàbalẹ̀ àndàkàtòyà ẹ̀gàn yẹn parẹ́ láyé rẹ̀ lánàá yìí. Jerry akapa Olúwa ní ẹnìkan ń pò mí lọ́wọ́lọ́wọ́ kó gbàdúrà yìí ibi tí ayé tà mí sí tògótògó Olúwa rà mí padà mbẹ́ gbogbo ibi tá a ta ayé mi sí tògótògó lánàá yìí Olúwa rà mí padà níbi tá a tà mí sí tògótògó ibi tá a tà ọ́ sí tògótògó Olúwa rà mí padà Abiola try ẹ wá fún mi God bless you for joining me please help me share it ibi tá a ta ayé mi sí tògótògó Olúwa rà mí padà níbi tá a tà mí sí tògótògó lánàá yìí Olúwa rà mí padà Malika ponde lege soto níbi tá a tà mí sí tògótògó níbi tá a tà ìdílé mi sí tògótògó níbi tá a tà àyànmọ́ mi sí tògótògó lórúkọ Jésù yá Olúwa rà mí padà mẹ́ yẹ́rì bàṣà nàgbọ́ yes Lord lọ́wọ́ alọ́ni lọ́wọ́ gbà tí ògo rẹ̀ wà ó yá Olúwa gbà fún ọba ìlànà yìí ìdè tó dé ìdílé yín jálára ẹ̀ ìdè àjogúnbá yẹn ìdè ìran tó dé ọ́ ó jálára ẹ̀ láàárọ̀ yìí. yẹ̀rẹ́ kan pọ́sítọ̀ Olúwa sọ pé nìkan ń wò mí lọ́wọ́lọ́wọ́ ohun tá a fi pamọ́ sí àgọ́ ara rẹ̀ ó yá kó jáde pẹ̀lú iná gbogbo àfipamọ́ Sátánì sí àgọ́ ara rẹ̀ ó yá kó jáde pẹ̀lú iná gbogbo ohun tí òkùnkùn fi pamọ́ sí ọ lára whatever the enemy has hid in your body I command it to go out by fire everything that the enemy has hid in your body I command it to go out by fire gbogbo àfipamọ́ Sátánì sí àgọ́ ara mi jáde pẹ̀lú iná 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 àfipamọ́ òkùnkùn àfipamọ́ àjẹ́ àti èmèrè àfipamọ́ òkùnkùn lára mi máa jáde jáde pẹ̀lú iná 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 Masaida kapori masentoria gbogbo ohun tí òkùnkùn fi pamọ́ sí ara àwọn ọmọ rẹ gbogbo ohun tí òkùnkùn pamọ́ sínú ìpè rẹ àfipamọ́ òkùnkùn ní ara rẹ ó yá kó jáde pẹ̀lú ọba yìí gbàdúrà yẹn káwọ́ra masentori Masaida. Eriba kaposetori Olúwa ní kí ẹnìkan gbàdúrà yóò wò mí lọ́wọ́lọ́wọ́ wà pariwo Olúwa gbà mí lọ́wọ́ ọ̀tá tí ò ṣe yẹra fún gbà mí lọ́wọ́ ọ̀tá tí kò ṣe yẹra fún láàárọ̀ yìí ọ̀tá tí mi ò lè sá fún ọ̀tá tí ò ṣe yẹra fún ọ̀tá tó súnmọ́ mi bí aṣọ ọrùn gbà mí lọ́wọ́ ẹ̀ the enemy that cannot run away from Lord deliver me from that of that enemy God bless you every way for joining me this morning gbà mí lọ́wọ́ ọ̀tá tí ò ṣe yẹra fún ṣé Evelyn gbẹ́gbẹ́rún bàbá yìí I will be interpreting it in English because of you. Olúwa gbà mí lọ́wọ́ ọ̀tá tí ò ṣe yẹra fún the enemy that I cannot run away from Lord deliver me from their hands this morning. Kaoraba Santori Maye Kedebo Sitori God bless you favour God bless you God bless you mo gbàdúrà fún favour ayé lórí òkè yìí ọpọlọ rẹ ọ̀run dáwọ́lé báyìí lọ di orí òkú àti ọ̀wọ̀n ní ilé bàbá mo tó náà kẹ́ gbàdúrà fún ọ̀fẹ́ wáyé ni lórúkọ Jésù ayé òní bí ọwọ́ káwọ́ra máa ṣàǹtórìà ẹ gbà mí lọ́wọ́ ọ̀tá tí ò ṣe yẹra fún gbogbo ènìyàn gbàdúrà yẹn.
In Jesus' name we pray. Amen. Gbogbo ìgbàdúrà yìí, Olúwa dá àwọn ìkólọ mi ní rere padà. Ìkólọ mi ní rere tá a ti kó lọ́wọ́ mi lọ́wọ́ lánàá yìí, Olúwa dá padà fún mi. Lord, restore every good thing that the enemy has collected from me. Let it be restored. Restore every good thing that the enemy has collected from me. Àwọn ìkólọ mi ní rere, Olúwa dá padà. Olúwa dá padà. Olúwa dá padà. Olúwa dá padà. Jẹ́ kí ẹwà tó mi ó gbàdúrà yẹn. Àwọn ìkólọ mi ní rere, Olúwa dá padà. My prophetess, Olúwafẹ́mi Táyọ̀, mo pe ọkọ yín látọ̀dọ̀ àwọn ọ̀gbẹ́ ẹnìkan pè mí, ẹnìkan ọkọ yín pè mí, màá yẹ kéde lédìádà. Àwọn ìkólọ mi ní rere, Olúwa dá padà. Olúwa dá padà. Olúwa dá padà. Ìkólọ mi ní rere, gbogbo ìkólọ mi tá a ti kó lọ mọ́ mi lọ́wọ́, mo torí òkè yìí gbàdúrà. Olúwa dá padà fún mi. Dá padà. Dá padà. Ìkólọ mi ní rere, Olúwa dá padà. Gbogbo àwọn ìkólọ mi ní rere, Olúwa dá padà. Láti orí òkè yìí wá, Ọlọ́run má jẹ̀mú orí òkè yìí, áńgẹ́lì tó ti orí òkè yìí lẹ́yìn, ó yẹ dá padà. Dá padà. Dá padà. Dá padà. Dá padà. God bless you every way. God bless you. Good morning. God bless you every. Rika Ponde. Are you hearing Yoruba? Every can you understand Yoruba? All my losses, every good thing that the enemy has collected from me, let it be restored. Be restored. Be restored. Be restored. I'm praying from this mountain. I'll be here from Monday. Be fasting and praying. And the Lord told me, let people connect with you for these 2 days family deliverance. The Lord will deliver your family from every evil family bondage this morning. Every evil family bondage shall be broken in your life. But before we go into that part, begin to pray this prayer that God is calling unto me. Ìkólọ mi ní rere, Olúwa dá padà fún mi. Dá padà fún mi. Dá padà fún mi. Àwọn ìkólọ tó ti kólọ, àwọn tá ti gbà lọ́wọ́ mi ní rere láàárọ̀ yìí, Olúwa dá padà. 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 Kauri mositali makuyandaska. Mayeke de bosotoria. Rabakapa. Ria capacitoria. In Jesus' name we pray, amen. Let Evelyn pray this prayer. Every altar of evil dreams fashioned against me, catch fire. Every altar of evil dreams fashioned against me, catch fire. Gbogbo ọfà àlá búburú, gbogbo pẹpẹ àlá búburú tá gbèdé tayé mi, ó yá gbiná sọnù. Gbogbo ẹ̀yin pẹpẹ àlá búburú tá gbèdé tì mí, ó yá máa gbiná, ẹ máa gbiná, ẹ máa gbiná, ẹ máa gbiná, ẹ máa gbiná. Every altar of evil dreams, catch fire, catch fire. Àlá búburú tí mo lá yẹn, gbogbo pẹpẹ tó tì lẹ́yìn, pẹpẹ tó ní àlá gbígbúdọ̀ ṣẹ nínú ayé mi, ó yá gbiná sọnù. Gbogbo pẹpẹ ibi tó ní àlá ibi gbúdọ̀ ṣẹ lórí ayé rẹ kó máa gbiná. Bẹ́ẹ̀ ni Olúwa wí. Kaurabasitoria. Area bakapositoria. Every evil roadblocks on my way be consumed by fire. Mo Olúwa ṣí mi lójú mo rí pé a gbé òkúta ńlá sí ọ̀nà ẹnìkan láàrin wa. Láwọn tó wọ̀ mí yìí, mo ní pé wọ́n gbé òkúta lá sí ojú ọ̀nà rẹ̀. Mo gbàdúrà gbogbo òkúta ibi tá a gbé sí ojú ọ̀nà rẹ̀ pé kó má kọjá lọ síbi tí ògo rẹ̀ wà, lọ síbi tó ti máa ṣe rere. Ó yá ọ̀run kó fi náà yí kú. A gbé òkúta dí ibojì Jésù náà, ṣùgbọ́n áńgẹ́lì dìde ó yí kú. Òkúta tá a gbé dé ojú ọ̀nà rẹ̀ pé kó má tẹ̀síwájú mọ́. Lónìí ó yá ọ̀run yí kú. Every evil stone roll on my way of breakthrough of progress, let it be rolled away by fire. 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 Every evil stone roll on my way for me not to get to where my glory is. For me not to get to my promised land. Let it be rolled away. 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 Be rolled away by fire. Be rolled away. Pray, pray, pray. Let everybody be praying. Rialabakushita yadabakuria basata. Imbelia katali gedomose tori kampanya.
Eyundi Sintalia Kampalia Roadakapa. Every evil stone that the enemy has rolled on my way for me not to get to where I'm going in life, let it be rolled away. Be rolled away. Be rolled away. Be rolled away. Be rolled away by fire. Be rolled away by fire right now. Rapaposetori Braliandi Etuska Paria Daida Gadabaku Shitori Eli Brazato ya Pray. Gbogbo yẹn gbàdúrà yìí ó kun àtọ́bí tó wọ́n mi gbàdúrà yìí gbogbo ire ayé mi tó dúró ní ojú kan ó yá gbàgbára kó tẹ̀síwájú káwé bá sáyé ire ayé mi tó dúró ní ojú kan ó yá gbàgbára àti tẹ̀síwájú. All my goodness that stand on the spot, my glory that stand on the spot, your business that stand on the spot, let it receive power to move forward, to move forward. From this mountain, I pray for you. Let your glory receive power to move forward. Receive power to forge forward. Receive power to forge ahead. Receive power to move forward. In the name of Jesus. Ire ayé mi tó dúró ní ojú kan. Gbàgbára kó tẹ̀síwájú. Gbàgbára ìtẹ̀síwájú. Gbàgbára ìtẹ̀síwájú. Kaura Bashantori Masaidia. Ẹ gbàdúrà yẹn. Gbàdúrà yẹn. Gbogbo ènìyàn gbà. Ire ayé mi tó dúró ní ojú kan. Ìpè mi tó dúró ní ojú kan. Ògo mi tó dúró ní ojú kan. Gbàgbára kó tẹ̀síwájú. Gbàgbára ìtẹ̀síwájú ẹ̀. Kaura Basatori. Riba ire ayé mi tó dúró ní ojú kan. Gbàgbára ọ̀tún dìde kó máa rìn. Dìde kó máa fò. Dìde kó tẹ̀síwájú. Ire ayé mi tó dúró ní ojú kan. Gbàgbára ọ̀tún kó tẹ̀síwájú. Gbàgbára ọ̀tún tẹ̀síwájú. Ògo mi gbàgbára ọ̀tún tẹ̀síwájú. Ìpè mi gbàgbára ọ̀tún tẹ̀síwájú. Iṣẹ́ mi gbàgbára ọ̀tún tẹ̀síwájú. Kaori Masaida Kaporia. Maleke Pose Tori Masantalia. Yes. God bless you for typing out that prayer. Rebaleke to Subaragabashitoria. In Jesus' name we pray, amen. Gbogbo ẹ gbàdúrà yìí, àwọn aláàánú tó ti yàn láti ọ̀run wá, Olúwa jẹ́ kán rí mi kán sì ṣe mí lóore. Gbogbo aláàánú tó ti yàn fún mi láti ọ̀run wá, jẹ́ kí wọ́n rí mi kán ṣe mí lóore. All the helper that you have assigned unto me from heaven, let them see me and help me by fire. Let them see me and help me. Let this woman pray. Let this man pray in the name of Jesus. Mo gbàdúrà gbogbo àwọn aláàánú àtolóore tó ti yàn fún mi láti ọ̀run wá, jẹ́ kán rí mi kán ṣe mí lóore. Jẹ́ kán rí mi kán ṣàánú fún mi. Gbogbo àwọn olóore àti aláàánú èyí tó ti yàn fún mi láti ọ̀run wá, jẹ́ kí wọ́n rí mi kán ṣàánú mi. Jẹ́ kí wọ́n rí mi kán ṣe mí lóore ní orúkọ ti Jésù. Ẹ̀yin olóore gbogbo, ẹ̀yin aláàánú gbogbo tí ọ̀run ti yàn fún mi láti ọ̀run wá, Olúwa jẹ́ kí wọ́n rí mi kán ṣe mí lóore. Jẹ́ kí wọ́n rí mi kán ṣàánú fún mi. Gbàdúrà yẹn. Kaura Basatoria. Makamba Legositoria. Ẹnìkan gbà mí lọ́wọ́lọ́wọ́ lórúkọ Jésù, ò ní fi òṣì bóra bí aṣọ. Ò ní fòṣì bóra bí aṣọ. Ọmọbìnrin yìí ní ọ̀sẹ̀ Nàìjíríà tó wò mí yìí, ọmọkùnrin yìí ní Nàìjíríà tó wò mí yìí, ní Áfíríkà kọ́ńtì tó wò mí yìí, ò ní fi òṣì bóra bí aṣọ. You will not use poverty to cover as a rapper. You will not use poverty to cover as a rapper. You will not be poor. You will not be poor. Every yoke of poverty is broken in your life. Every bondage of poverty in your family is broken now. Is broken now. Is broken now. I break it. Gbogbo èdè òṣì. Nínú ìran yín, ó yá ọ̀run fi náà jádàn. Di òmìnira láàárọ̀ yìí. Kale Masitori Basaida. Malebo Sotoria. Regebo Koshika Pada Basada.
Rigabaka posetoria. Somebody, God help, I should pray this for somebody. Every demonic altar working against your source of income shall catch fire. Every demonic altar, let every away praise prayer. Every demonic altar working against your source of income shall catch fire. Let everyone to me pray this prayer. Every demonic altar working against a source of income, let it catch fire. I prophesy to this man, to this one watching me from any location. Every demonic altar working against a source of income shall catch fire. Catch fire, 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 catch fire. Baby, don't shall the theater, you know what? We are called Lennerson. Egbina, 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 and you papa diatemi, and you papa balawo, and you papa far, and you papa will lick. Then she shall the theater, you know what me? Lava you, oh yeah, my binano conges. Every demonic altar working against your income. Kabasetoria, Malebosetoria. Every demonic altar working against your income. Let it catch fire, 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 catch fire. Maile can poli basaida. Liru me can poli barode can toya na kanda can toli basaida. Every demonic altar working against your income, working against your finances, let it catch fire. Rabaka posito. Rika posito. In Jesus' name we pray. Amen. Pray this prayer. Every power projecting pain and sorrow into my life, backfire and die. Every power projecting pains and sorrow into my life, backfire and die. The Lord is telling me this prayer for somebody now. Every power projecting pains for you, projecting sorrow for you, let it backfire and die. Gbogbo àwọn tó ń gbé ìgbésẹ̀ ìnira àti ìbànújẹ́ fún ọ, jẹ́ kí ọfà yẹn padà síbi tó ti wá. Gbogbo agbára tó ń ta ọfà ìnira, ọfà ìpọ́njú sínú ayé rẹ, mo pàṣẹ lórúkọ Jésù. Ó yá ọfà yẹn kó padà. Ọfà yẹn kó padà síbi tó ti wá. Let the arrow go back by fire. Go back to sender. Backfire, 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 backfire. Now, Kuriba Satoria. In the name of Jesus. In Jesus' name we pray. Amen. Pray this prayer. Every evil tree that God has not planted in my family be rooted out by fire. Every evil tree that God has not planted into my family, let it be uprooted by fire. Let everybody pray this prayer, including me. Every evil tree that God has not planted into my family, that is bearing evil fruits, let it dry up by fire. Be uprooted, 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 be uprooted by fire. Èyí tí Ọlọ́run kò gbìn, èyí tó ń wù jáde nínú ìran wa, nínú ìdílé mi, ó yá Olúwa fatu tí gbòǹgbò, Olúwa fatu. Secunda menego. Pray this prayer. Every evil tree in my family that God has not planted, that is bearing evil fruits, that is bearing bitter fruits in my family, be uprooted by fire. Let every evil plantation be uprooted by fire. The Bible says, the tree that my father did not plant shall be rooted out. Every evil tree that the enemy has planted, that God did not plant into my family, that is bearing evil fruit, that is bearing bitter fruit, be uprooted, be uprooted, be uprooted, be uprooted, be uprooted, be uprooted, be uprooted by fire. Let every way be doing watch party now. Evelyn, help us to share the video and be doing watch party. Please share it and do watch party. Maile ke poseto. Di kapanda legedo soto.
Last section of this prayer, every evil mirror that the enemy is using to monitor me, let it break by fire. Every evil mirror, let every prayer, every evil mirror that they are using to monitor me, break by fire, break by fire. Gbogbo àwòjíjí òkùnkùn tá a fi ń wo ìràwọ̀ mi, tá a fi ń ṣọ́ ìrìnàjò mi, ó yá fọ́ pẹ̀lú iná. Every evil mirror that the enemy is using to monitor me, break by fire. Break by fire, break by fire, break by fire. Kaurabashatori. Maleketos kapua. Every evil mirror that the enemy is using to monitor me, let it break by fire. Break now by fire. Let every evil mirror that the enemy is using to monitor me, let it break. Every evil mirror that the enemy is using to monitor me, let it break by fire. Break now. By fire. Kaurabashatoria. Ritosida kapole de kosotoria. Every evil mirror that the enemy is used to monitor me, break by fire. Rebo kosotoria. Area beside in Jesus' name we pray, amen. Every evil arrow fired into my foundation to destroy my destiny, backfire by fire. Every evil arrow fired into my foundation to destroy my destiny, backfire. Gbogbo faibi tata si ìpìlẹ̀ mi láti bà àyànmọ́ mi jẹ́, ó yá padà pẹ̀lú iná. Let my prophet Oladimeji Abraham gbàdúrà yẹn. Gbogbo faibi tata si ìpìlẹ̀ mi láti bà àyànmọ́ ìpè mi jẹ́, láti bà àyànmọ́ mi jẹ́, láti bà àyànmọ́ ìgbéyàwó mi jẹ́, ó yá jáde pẹ̀lú iná, padà pẹ̀lú iná. Every evil arrow fired into my foundation to destroy my destiny, backfire by fire. Lutaska Biru Asauda Etonia Moluya Enikendaleye Camposotoria Brelias Kiruba Leyundi Saitaika Dailia Nakori Maska Litu Maskatoria. Let everybody meet me on Ikoyi Mountain tonight. As I'm leaving this mountain now, I'm going to Ikoyi Mountain for men's program to go and pray. I'll be doing tomorrow program on Ikoyi Mountain. Don't miss it. Tomorrow will be perfect today. Don't miss it. Legeboko Shitoria. Oh Lori Adeshola Omotade, God bless you. Oh Lori Adeshola Omotade. Olúwa kí n gbàdúrà fún ọ. Ọwọ́ àtúnṣe kó wọnú ayé rẹ. Olórí yìí mi ò mọ̀. Olórí Adéṣọlá Ọmọ́tádé. Ọwọ́ àtúnṣe kó wọnú ìpìlẹ̀ rẹ. Ìpìlẹ̀ ayé rẹ, ọwọ́ àtúnṣe kó wọbẹ̀. Káwọ́dé bá ṣàìdẹ̀. Ọwọ́ àtúnṣe kó wọbẹ̀. Ọfà tó wọnú ìpìlẹ̀ rẹ. Èyí tó mú ìdààmú wá sí ojú ọ̀nà rẹ, ó yá ọfà yẹn jáde. Káwọ́dé bá ṣàìdẹ̀. Every arrow shot into your foundation that is bringing struggling and poverty and weeping and tears secretly, let the arrow backfire now. Kuriba Sadia Reboko Setoria Basatoria. I pray for somebody. May the Lord give you victory over every prevailing circumstances. May the Lord give you victory now over every prevailing circumstances. Ọ̀run máa fún ọ ní ìṣẹ́gun lórí àwọn àlàkọjá rẹ. Gbogbo ìlàkọjá tó ń là kọjá lọ́wọ́lọ́wọ́, ọ̀run kó fún ọ ní ìṣẹ́gun lórí ẹ̀. Ẹnìkan ń là kọjá, ó ń la ogun kọjá, ó ń la wàhálà kọjá, ó ń la làásìgbò kọjá. Mo gbàdúrà fún ọ, bóyá gba ìṣẹ́gun, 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 gba ìṣẹ́gun. Torí òkè yìí wá. May God give you victory over every prevailing circumstances now. May Jehovah God give you victory over every prevailing circumstances in the name of Jesus.
in the name of Jesus. In Jesus' name we pray, amen. I want us to pray from the book. What I'm talking this morning is breaking evil family bondage. Breaking evil family bondage. Let somebody write it down. Let somebody write it now. Breaking evil family bondage. That evil family bondage shall be broken from your life in the name of Jesus. That evil family bondage shall be broken now this morning. I stand upon this rock of God. I stand upon this rock of covenant. That evil family bondage shall be broken now. Shall be broken now. Shall be broken now in the name of Jesus. Let's look at the book of Exodus, chapter 2, verse 23 to 24. My pastor Bessie in Nahiagbe. God bless you, sir. God bless you for joining me this morning. How is our father, Pastor Adekun Jesus? More grace, more anointing. I pray for everybody breaking evil family bondage. Exodus 2, 23 to 24. Look at it. What is it? He said, and it came to pass in process of time that the king of Egypt died, and the children of Israel sighed by reason of the bondage, and they cried, and their cry came up unto God by reason of the bondage. That's that. Nígbà tí ọba Israẹli kú, ọba Íjíbítì kú, ọba yẹn kú kò wá mọ Joseph mọ́, àfi ọba mi jẹ. Kò mọ Joseph lọ́lọ́run lò láti tọ́jú Íjíbítì, láti gbà wọ́n nínú ìyàn. Ṣùgbọ́n nígbà tí ọba yẹn kú, kò mọ Joseph mọ́, àfi ọba mi jẹ. Ọba yẹn wá ń fi ìyà jẹ ọmọ Israẹli. Ìbí ni pé ó wá fi ìdè kún ìdè wọn. Ó wá ń fòrò ẹ̀mí wọn. Gbogbo ẹni tó fi ìdè kún ìdè fún ọ, Deborah Adénìkẹ́, ẹni tó fi ìdè kún ìdè fún ọ, ẹ̀mí ẹ̀ kò lọ sí láàárọ̀ yìí. Deborah Adénìkẹ́, ẹni tó fi ogun kún ogun fún ọ, ẹ̀mí ẹ̀ kò lọ sí láàárọ̀ yìí. Káwọn lè máa sa ìdè. Gbogbo ìdè tó dè ọ́ tó dè ìdílé rẹ, gbogbo ìdè tó dè ọ́ tó dè ètò ìṣúná owó rẹ, gbogbo ìdè tó dè ọ́ tó dè ìgbéyàwó rẹ, gbogbo èdè tó dè ọ́ tó dè àánú mọ́ lára, lónìí tó dè ọ́ tókótógó, ó yá ìdè yẹn já lára ẹ̀. Káwọn lè máa sa ìdè. Libasiane kuma elujianata ifade. Jẹ́ kí ẹnìkan dúró sórí program yìí. Mo fẹ́ gbàdúrà gidi fún yín lára rẹ̀. Mo ti wà nílẹ̀ ti Monday. Mi sì tí ìmọ̀gbà tí wọ́n kúrò. Olúwa ní òun fẹ́ ṣagbára kan. Ọmọ bá mi pàdé lókè. Wọ́n gbàdúrà. Wọ́n náà máa ṣe nǹkan ní kí àwọn èèyàn máa gbàdúrà. Ìwọ náà wọ nǹkan tó lè source ní àkáǹtì yẹn kí àwọn atájọ wá kán lè máa rí nǹkan break. Wọ nǹkan tó lè source ní àkáǹtì ministry yìí, mo fi àkáǹtì síbẹ̀, mi sábà fi síbẹ̀. Olúwa ní àwọn kan láti fúrúgbìn, irúgbìn gbẹ́dìde, irúgbìn àánú sórí àkáǹtì yẹn. Kí ni wọ́n ń wí? Ìdè mú kí àwọn Ísírẹ́lì máa kẹ́, ọmọ kan máa sọkún, gbogbo ìdè tó dè ọ́ tó mú kí omijé máa bọ́ ní ojú rẹ̀ láàárọ̀ yìí, ìdè yẹn já lára ẹ̀. Every boundary that bound you that make you to be weeping, to be crying, to be shedding tears secretly, I command the bandage to be broken by fire. Let the bandage be broken by fire. Let the bandage be broken by fire. Let it be broken by fire. Now, in the name of Jesus. Exodus 2, 20 to 24. He says, and their cry came unto God because of the reason of the bandage. Ìgbé wọn sì dé ọ̀dọ̀ Ọlọ́run. Ẹnìkan gbọ́ láàárọ̀ yìí, ìgbé rẹ̀ máa dé ọ̀dọ̀ Ọlọ́run. Ẹkún tó ń sun láàárọ̀ yìí, ọ̀run máa rí, ó máa nu omijé rẹ̀ nù. Ìgbé àwọn ọmọ Ísírẹ́lì dé ọ̀dọ̀ Ọlọ́run torí ìdè tí wọ́n fi dè wọ́n, torí àwọn tó ń fìyà jẹ wọ́n. Ìgbé tó ń ké láàárọ̀ yìí, àdúrà tó ń gbà láàárọ̀ yìí, lórúkọ ti Jésù, ọ̀run máa dá ọ lóhùn. Ìgbé tí ìdílé rẹ̀ ń ké, ìyà tó ń jẹ ìran yín yẹn, lórúkọ ti Jésù, ọ̀run máa fi òpin sí láàárọ̀ yìí. Òpin máa dé bá ìjẹ ìran yín. Òpin máa dé bá ìdè ìran yín. Gbogbo èdè tó dé àwọn ọmọ ìyá rẹ, gbogbo èdè tó dé àwọn ọmọ bàbá rẹ, ìdè tó dé ọ tó fi rọmọ bí, ìdè tó dé ọ tó fi rọkọ, ìdè tó dé ọ tó fi lọ́wọ́lọ́wọ́, ìdè tó dé ọ tó fi aláàánú, ìdè tó dé ọ tó fi dákan rẹ ṣe,
ìdè tó dí ọ tó fi ka ọjọ́ láàrin kàkà, ìdè tó jí ọ tó ń fi ọjọ́ orí ẹ̀ ṣòfò, ìdè afa àkókò ṣòfò láàárọ̀ yìí lára ẹ̀ ọ̀yà kó já pẹ̀lú iná káwọn ní máa sa ènìyàn. Ìdè afa àkókò ṣòfò láàárọ̀ yìí lára ẹ̀ kó máa já pẹ̀lú iná. Every bondage wasting your time, wasting your years, wasting your season, I command the bondage to break by fire. Verse 24, he said, and God heard their groaning, and God remember his covenant with Abraham, with Isaac, and with Jacob. And God looked upon the children of Israel, and God had respect unto them. Look at that. 20-24. Ó sì ṣe lẹ́yìn ọjọ́ púpọ̀ tí ọba Íjíbítì kú, àwọn ọmọ Ísírẹ́lì sì ń gbìn nítorí ìsìn náà. Wọ́n sì ké igbe, wọ́n sì gòkè tọ̀ Ọlọ́run lọ nítorí ìsìn náà. Ọlọ́run sì gbọ́ ìrora wọn. Ọlọ́run sì rántí májẹ̀mú rẹ̀ pẹ̀lú Ábúráhámù, pẹ̀lú Áísákì àti pẹ̀lú Jákọ́bù. Ọlọ́run sì bójú wo àwọn ọmọ Ísírẹ́lì. Ọlọ́run sì mọ̀ fún wọn. Oh, ẹnìkan wà ń bí igbe rẹ̀ máa gòkè tọ̀ Ọlọ́run lọ. The second scripture, Isaiah 22, verse 25. Isaiah 22, verse 25. He said, in that day, which is today, said the Lord of hosts, shall the nail that is fastened in the sure place be removed, and be cut down, and fall, and the burden that was upon it shall be cut off, for the Lord has spoken it. Olúwa àwọn ọmọ ogun wípé ní ọjọ́ náà ni a ó sì ìṣó tí a kàn mọ́ ibi tí ó lé ní ipò, a ó sì ké lulẹ̀, yóò sì ṣubú, ẹrù ara rẹ̀ ni a ó ké kúrò, nítorí Olúwa ti sọ. Gbogbo ibi tá a kan àyànmọ́ rẹ mọ́, gbogbo ibi tá a kan ìdílé yín mọ́ láàárọ̀ yìí, èyí tó mú ìdè wá lórúkọ Jésù yẹ ọ̀run fàyọ. Ìṣó búburú tá a fi kàn mọ́lẹ̀, tá a fi ka ayé rẹ mọ́lẹ̀, tá a fi ka àyànmọ́ rẹ mọ́lẹ̀, lónìí ó yá ọ̀run fàyọ. Every evil nail that the enemy has used to nail you down, to nail your destiny, to nail your glory, shall be removed, shall be removed by fire, shall be removed by fire, shall be removed by fire. The Lord will hear your groaning, the Lord will hear your cry, the Lord will remember his covenant concerning your life. The covenant of God shall be remembered this morning in the name of Jesus. What is bondage? Bondage is slavery. Bondage is slavery. When somebody is passing through slavery, is in bondage. The children of Israel, they were in slavery for 400 years, and they were in bondage. Bondage is to be incapacitated. To be in bondage is to be incapacitated. To be in bondage is to be in limitation. Bondage is to be limited. Bondage, God bless you. Bondage is to be in limitation. Bondage is relegating detention. Relegating detention is to be in detention. Is to be in detention. Many families, they are in detention of witches and wizards. Many people, their glory is in detention. Their glory is in bondage. I prophesy to that man, to that woman, that your glory has been in detention, that your glory is in prison. I set your glory free from this covenant mountain, from this prayer ground. I set your glory free. I set your destiny free. You are set free by fire in the name of Jesus. What is bondage? Bondage is stagnancy. To be stagnant is to be in bondage. Bondage is lack of freedom. To have a lack of freedom is bondage. Bondage is inability to do the right thing. Inability to do what you want to do at the right time. It is bondage. But God is setting you free from any kind of bondage, from any kind of evil bondage that your family has been kept with. This morning, in the name of Jesus, your destiny is being set free from that bondage. What are the types of bondage? We have bondage of sin. Many people, they are in bondage of sin. They don't want to commit that sin, but they couldn't do what they want. Paul said, what I wanted to do, I could not do it. I'm doing what I don't want to do. Every bondage of sin that have kept you perpetually in stagnation and limitation shall be broken in your life this morning. That bondage of sin that tie your destiny down, that bondage of sin of immorality, fornication, drinking,
adultery, sin of lying, sin of stealing, sin of occultism, every evil bondage of sin that tie your destiny down. The Lord is setting you free from it this morning. Your family shall be set free from that bondage of sin in the name of Jesus. Number 2 bondage. Bondage of poverty. Bondage of poverty. Your family is so poor that all of you are so poor. And there is nobody that have risen in your family. It's a bondage. I break every bondage, every evil bondage of poverty in your family this morning in the name of Jesus. Let that evil bondage of poverty be broken now in your family. Break, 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 break. Every evil bondage of poverty, break by fire. We have witchcraft bondage. Witchcraft ìdí àwọn àjẹ́. Gbogbo ìdí àjẹ́ lára ẹ̀ ó yẹ kó máa já. Mo gbàdúrà fún Ronke David. Ìdí àjẹ́ olórí kunkun lára ẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní já. Ìdí àjẹ́ ìdílé. Ìdí àjẹ́ dúdú. Àjẹ́ pupa. Àjẹ́ funfun lára ẹ̀ ó yẹ kó máa já. Every bondage of witchcraft, let it break now. Break by fire. Number 4, marine and familiar spirit bondage. Marine and familiar spirit bondage. Every bondage of marine and familiar spirit in your body, in your life, in your destiny, let it be broken by fire. Every bondage of marine and familiar spirit bondage, break, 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 break. Gbogbo ìdè tí ẹ mèrè àti àwọn ọmọ mi fi dè ọ́, ó yá kó já lára ẹ̀. Gbogbo ìdè tí àwọn mèrè àti àwọn ọmọ mi fi dè ọ́, kó máa já, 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 kó máa já. Ìdè tí àwọn ọmọ mi àti ọmọ mèrè fi dè ọ́, ó já. Every bondage of marine and familiar spirit, let it be broken by fire. The bondage of family and ancestral bondage. Family and ancestral bondage. That's another bondage. Family and ancestral bondage. Let it break now. I break that family and ancestral bondage in the name of Jesus. I break that family and ancestral bondage in the name of Jesus. I break that family and ancestral bondage of your life, of your destiny. In the name of Jesus. Ìdè tó dè ìran yín, ìdè tó dè àwọn bàbá àtàwọn ìyá rẹ̀, lára ẹ̀ ó yá ìdè yẹn já, ìdè yẹn já, ìdè yẹn já, ìdè búburú, ìdè àwọn àjẹ́ àti èmèrè, ìdè àjogúnbá, ìdè alẹ̀lẹ̀, ìdè ogun ìran, lára ẹ̀ ó yá ọ̀nà kó tú ọ sílẹ̀ láàárọ̀ yìí. Another one is generational and inherited bondage. Generational and inherited bondage. That is, ìdè àjogúnbá, ìdè ìran, ìdè ìrandíran, ìdè tó ti dè àwọn bàbá ńlá rẹ̀, tó dè àwọn ìyá ńlá rẹ̀, ìdè tí ìjẹ́ká yóò gbóhùn wọn, ìdè tí ògo wọn fi jáde, ìdè tí ògo wọn fi sọ̀rọ̀, tó tún dè wọn náà, lálọ́ ìdè yẹn jẹ́ lára ẹ̀. The boundaries that have bound your generations, your forefathers, your foremothers, that has never allowed their voice to be heard, has never allowed their glory to manifest, never allowed them to do anything meaningful with their life, that is affecting your life today. I command that bondage to be broken by fire. Break by fire. Break by fire. Break by fire. Let that bondage break by fire. I set you free. I set you free in the name of Jesus. So how can you be break free from this bondage? That's why I'm stopping. How can you be break free from this bondage? Number 1, repent and totally surrender your life to Jesus. Repent and totally surrender your life to Jesus. Number 2, pay the price of prayer and fasting for your freedom. Pay the price of prayer and fasting for your freedom. Let somebody type it out. Number 1 things to do to be to be set free from this evil family bondage is repent and totally surrender to Jesus. Let all the members of your family repent and totally surrender to Jesus. Number 2 is pay the price of prayer and fasting
for your freedom. Pay the price of prayer and fasting for your freedom. If you want to be free, there's a price to be paid. There's a price to be paid. Pay the price of prayer and fasting for your freedom. And number 3, identify areas where you are in bondage. Identify the areas where your family has been in bondage. Maybe members of family, they are so poor. Maybe there is an addiction in your family. Maybe there is childlessness. The firstborn to the lastborn, they experience delay in giving birth. Maybe delay the marriage. Maybe nobody stay in their husband's house. Maybe they experience failure at the age of miracle. Maybe your family to experience disappointment at the age of success. Maybe there's a limitation in your family. Maybe all of you are being stagnant. You are being stagnated. So identify that area of bondage in your family if you want that bondage to be broken. And that is number 3. Number 4, don't give up or be discouraged until the bondage is totally broken. Don't give up or be discouraged until the bondage is totally broken. And number 5, sow a seed. Sow a seed into a ministry that you believe. I'm on this mountain now since Monday. You know, we are fasting, we are breaking, and we are spending money here. In fact, I'll be telling some people, even the data we are using. So you can sow a seed for your freedom, that your servant is on this mountain. I sow this seed into his life, into his ministry, for growth, for my freedom, for my liberation, for the deliverance of my family. I sow this seed into his life, into his ministry, and God will walk through your seed, will walk through your sacrifice, even to walk and break every bondage in your family. I pray for you as you do this, all the evil family bondage that has bound you hitherto shall be broken in the name of Jesus. I say, how to be free. Number 1, repent and totally surrender from your sins. Repent and totally surrender your life to Jesus. Repent and totally surrender your life to Jesus. Number 2, pay the price of prayer and fasting for your freedom. Number 3, identify areas where you are in bondage. Number 4, don't give up or be discouraged until the bondage is totally broken. Number 5, sow a seed, make a sacrifice for release of your family. And as you do this, God will set you free in the name of Jesus. Let's pray these 4 prayer points before I close. I want to close now and move to another mountain. I'm going to Koyi Mountain now. But as I leave this place, I'm going to Koyi Mountain. So pray this prayer. Every bondage of addiction, break by fire. Every bondage of addiction. Maybe you are addicted to immorality. You are addicted to drinking alcohol. You are addicted to lying. Addicted to evil. Be broken. Every bondage of addiction be broken by fire. Let it break by fire. Open your mouth and pray. My Father, let every bondage of addiction be broken by fire. Every bondage of addiction be broken by fire. Let every bondage of addiction be broken by fire. Every bondage of addiction. I don't know your own addiction. Break it now. God bless you, my pastor. Latunde Oluwabunmi Judah. God bless you. Every bondage of addiction, break by fire. Break. Let every bondage of addiction be broken by fire. Number 2, every inherited bondage be broken by fire. I pray for you on this mountain. You are going to pray, my Father, let every inherited bondage be broken by fire. Open your mouth and pray. My Father, let every inherited bondage be broken by fire. Oh yeah, ja peluna, ja peluna, gbogbo ìdè àjogúnbá, ìdè tí mo jogúnbá lára bàbá àti ìyá mi, ìdè tí mo jogúnbá nínú ìran wa, ìdè tí mo jogúnbá, ìdè ìran dèran lára mi máa já, ìdè tó dè àwọn ọmọ ìyá mi, ìdè tó dè wọ́n ní ìran bàbá tí mo ti jáde, ìdè tó dè wọ́n nílé ìyàwó tí mo ti fẹ́, lára tèmi máa já. Let every inherited bondage break now.
Number 3, every yoke of evil bondage break by fire. Let every yoke of evil bondage break by fire. Jamila Cafe, God bless you. Let every yoke of evil bondage break by fire. Every yoke of evil bondage break by fire. Break now. Every yoke of evil bondage be broken. Break. Every yoke of evil family bondage, let it break. Let every yoke of evil family bondage begin to break. I pray from this mountain, let every yoke of evil family bondage break now. Every yoke of evil family bondage be broken by fire in the name of Jesus. In Jesus' name we pray, amen. My friend, every bondage of curses and evil covenants be broken. Every bondage of curses and evil covenant be broken now by fire. Let every bondage of curses and evil covenant be broken. Gbogbo ìdè ẹ̀gún àti májẹ̀mú búburú ti rán lórí mi máa fọ́ gbogbo ìdè ẹ̀gún àti májẹ̀mú búburú nínú ìran mi ó yá fọ́. Every bondage of curses and evil covenant be broken. Break by fire. Every bondage of curses and evil covenants in my family, let it break by fire. Break now by fire. Every bondage and evil covenants over my life, let it break. Every bondage of curses and evil covenants, break. Every bondage that ban your finances, that ban your marital life, that ban your womb, every bondage that ban your destiny, that ban your glory, let it break by fire. To de ogo mi, to de ẹ̀yàn mi, to de ọmọ rẹ, to de pè mí, to de ṣẹ́ mi máa já ìdí òkùnkùn, to de pè mọ́lẹ̀ já gbogbo èdè tó de pè mí máa já ní orúkọ Jésù máa já. Olúwa rà mí padà, Olúwa rà mí padà o, wá bá yé mi pàdé, mọ́wọ́ ọ̀tá gbogbo kúrò lára mi. Olúwa rà mí padà, Olúwa rà mí padà o, wá bá yé mi pàdé, mọ́wọ́ ọ̀tá gbogbo kúrò lára mi. Gbogbo ìdè tó dè mí, tó dè àyànmọ́ mi máa já. Ìdè tó dè ìpè mi, tó dè ìrànlọ́wọ́ mi, tó dè aláàánú mi lórúkọ Jésù ó yá já. Jamila Cafe, every bondage, every evil family bondage that bound you, break, let it break by fire. Ronka David, every evil family bondage that bound you, break by fire. Every way, every evil family bondage that bound you, break by fire. I break it now. I stand upon this rock in the name of Jesus. In Jesus' name we pray, amen. Mo dúró ní orí àpáta lónìí, orí àpáta kì í gbàbọ̀dè, ọfà kì í wọnú àpáta, orí ìwọ àti ọmọ àti ọkọ àti aya kò ní gbàbọ̀dè, ọfà ayé ò ní bà ọ́, ọfà ẹ̀mẹ̀rẹ̀ ò ní bà ọ́, ẹnu ẹyẹ kì í ràn àpáta, ẹnu àwọn ẹlẹ́yẹ kò ní ràn ọ́, lọ di òmìnira, lọ ṣe rere, lọ rí ògo rẹ lò, bẹ́ẹ̀ ni Olúwa wí o, àṣẹgorí ẹ̀. In Jesus' name I pray, amen. Tomorrow I will still do program this afternoon. When I get to the next mountain I'm going to Ikoyi Mountain now. For those who are outside Nigeria, I will broadcast, I will let you know when I'm going to be program before tomorrow. I'm going to one powerful mountain at Ikoyi now. But I beg of you, especially every way, please sow a seed. We need your assistance. Try and do something into our account. We need money to buy. We need your assistance. Sow a seed into this ministry, and God bless you in the name of Jesus. This is my prophet Babala Olusokunbi. God bless you, sir, for worship. You are lifted, sir. Ìpè yín kò ní di èpè lórúkọ Jésù. Màálì ògo tí tàkìtì ń tán, bàbá ọ̀run jogún ẹ̀ fún yín, sà. Bẹ́ẹ̀ ni Olúwa wí àṣẹgorí ẹ̀. Ògo tí ń tàn tí kì í tán, ògo Abájídé ò tán lórúkọ Jésù. Ògo ìpè yín ò ní tán. Bẹ́ẹ̀ ni Olúwa wí àṣẹgorí ẹ̀. Gbogbo ènìyàn
Epidemic, I'm going to Ikoyi Mountain now. Join me there. And it's going to be powerful. Tomorrow morning by 7 a.m. Oman Niagbara. Don't miss it. And the Lord will surely bless you in the name of Jesus. In Jesus' name we pray, amen. So whatever God has placed on your mind, sow it in your account. And as you sow it, you will not lack. The evil family body of poverty is broken in your life. And God will make you to rise in life. Omar Dide, in the name of Jesus. You are blessed. You are lifted in the name of Jesus. You are blessed. You are lifted. And your glory will rise in the mighty name of Jesus. Omar Rio Gotia Nolo. A pain ni buru. Lega bako. This inside the bush. We are on this mountain. Is inside the thick bush. And I know your glory will come out of wilderness to limelight in the name of Jesus. And the Lord will surely bless you and prosper you. That evil family bondage is broken. Fashina Falashade, Adedokun, God bless you. Jackie Fashina Falashade, Adedokun, Bami so lẹ́yìn àdúrà yìí. Mo ń wo àwọn èèyàn lálálẹ́gbẹ̀ẹ́. Olúwa ní ìrànlọ́wọ́ kan ń bọ̀ fún wọn láti òkè òkun. Bẹ́ẹ̀ l'Olúwa wí o. Fashina Ade Afolashade, ìrànlọ́wọ́ òkè òkun kan ń bọ̀ fún ọ. Shout tì mí lẹ́yìn àdúrà yìí. Fashina Falashade Adedokun, please shout me after this program. Mo ń wo ìrànlọ́wọ́ òkè òkun kan, mo ń wo ọwọ́ kan yọ̀ǹda oore kan fún ọ láti òkè òkun. Bẹ́ẹ̀ ni Olúwa wí gbogbo. Dẹ̀ mo rí òjò tó ṣú lórí ẹ. Òjò tó ṣú kò ní fò dànù. Òjò eré kan ṣú lórí ẹ kò sì ní fò. Gbogbo ènìyàn ní orí òkè yìí, ẹ rí ògo yín lò, ẹ ó sì rí àánú gbà. Bẹ́ẹ̀ ni Olúwa wí o, àṣẹgorí ẹ. Ìṣeré yín bẹ̀rẹ̀. Àánú jáde fún yín. Ọ̀tá kó jẹ̀bi lórí ọ̀rọ̀ yín. Ojú kó ti àwọn ọ̀tá yín. Ẹ lọ ṣe rere. Ẹ lọ rí ògo yín lò. In the name of Jesus. In Jesus' name we pray. Meet me on the next mountain. I'll be going to Ikoyi Mountain now. And maybe by 3 or 6 p.m. I'm going to be live on Facebook. And tomorrow 7 a.m. I'm going to be live as well. So don't try and join me. I'll be telling you the time I'm going to be on live program. God bless you. God bless you. As you are sowing the seed into that account, God bless you in Jesus' name. You are lifted.